buhari sọ̀rọ̀ kan yìí òótọ́ gidi ni o. látọjọ́ táàrẹ muhammadu buhari ti ń ṣèjọba wa bàbá yìí sọ̀rọ̀ kan lọ́sẹ̀ tó kọjá yìí. òótọ́ ọ̀rọ̀ àkọ́kọ́ tí ó sọ nìyẹn. lọ́jọ́ ọdún òmìnira alẹ̀ yìí ló sọ ọ́. ohun tó sì wí ni pé látọdún 1999 tí wọ́n ti ń ṣèjọba democracy ńlẹ̀ wa, ohun tíjọba tòun ọkùnrin ogun tí wọ́n ń pè ní buhari ṣe láàrin ọdún mẹ́fà yìí kò tí ì sẹ́nìkan nú àwọn tó ṣáájú òun tó tí ì ṣe bẹ́ẹ̀ rí nílé ìjọba. àkíkà gbogbo ẹni tó bá wà nítòsí kí wọ́n pàtẹ́wọ́ fún buhari ni o, nítorí bá a bá fẹ́ sọ ọ́, òótọ́ ọ̀rọ̀ pọ́nńbélé ni buhari sọ. látọdún 1999 lóòótọ́, ìjọba wo ló fẹlẹ́yàmẹ̀yà pín nàìjíríà báyìí bíi ti buhari? kò sí. ìjọba wo ló gbà wọ́n fúlàní gorí gbogbo ẹ̀yà tó kù tó ń fẹ́ kí wọ́n fi tipátipá gbalẹ̀ onílẹ̀? kò sí. ìjọba wo ló fààyè gbà wọ́n fúlàní afẹ̀míṣòfò pé kí wọ́n fi nàìjíríà sílé wọn? kò sí. ìjọba wo ló fààyè gbà wọ́n fúlàní jàǹdùkú tí wọ́n fi láwọn ìjọba àbílẹ̀ tí wọ́n ń pàṣẹ lé lórí nílẹ̀ haúsá? kò sí. àbí ìjọba wo látọjọ́ tí wọ́n ti ń ṣe democracy ní 1999 yìí tó ṣètò ọrọ̀ ajé títí tówó dọ́là kan fi ń lọ sẹ́gbẹ̀ta náírà? kò kúkú sí náà. kódà látọjọ́ tí wọ́n ti dá nàìjíríà sílẹ̀, owó àwọn ará kútọ́nù ò súnmọ́ ti nàìjíríà yìí. láyé buhari lowó kútọ́nù gbé ti nàìjíríà mì. ṣé ẹ wá rí i pé òótọ́ ni ṣé bàbá ń sọ? ààbò lórí ìjọba wo ló lọ síwájú àjọ orílẹ̀-èdè àgbáyé rí tó sì purọ́ ńlá pé kò sí wàhálà lórílẹ̀-èdè òun nígbà tí wọ́n ń já àwọn ọmọléèwé kó, tí wọ́n ń jó lórí ilé-ìgbìmọ̀ asòfin gbé, tí wọ́n ń pakọ̀wé ìjọba, táwọn afẹ̀míṣòfò sì láyà títí tí wọ́n ń kógun wọnú báráàkì àwọn ológun wa? kò sí. ìjọba wo ló ṣèjọba tó jẹ gbèsè téyìí rí? gbèsè burúkú, gbèsè ojoojúmọ́ tí kinní náà sì tí ì dúró. ìjọba wo ló ṣe bẹ́ẹ̀? kò sí. ní tòótọ́ kò sí ìjọba kan tó ṣe gbogbo eléyìí àfijọba buhari nìkan. ṣùgbọ́n o, tó bá jáwọn tí wọ́n ń bá a ṣèjọba ń tàn pé dáadáa ló ń ṣe fún nàìjíríà, àṣepáwọn olórí másáǹfààní tí wọ́n fẹ́ẹ́ tì wọgbó nìyẹn. nítorí aburú púpọ̀ tíjọba buhari ṣe fáwọn ọmọ nàìjíríà ò lẹ́gbẹ́. kò sí ìjọba tó ṣerú ẹ̀ rí. bẹ́nikẹ́ni bá sì ń tàn pé dáadáa ló ń ṣe fún wa, ọlọ́run yóò múrú ẹ̀dá bẹ́ẹ̀, yóò ṣayé òun àtìdílé ẹ̀ bí buhari ti ṣayé nàìjíríà àtàwọn èèyàn inú ẹ̀. ìdájọ́ ọlọ́run ó sì máa bá gbogbo wọn. bọ́rọ̀ yìí bá jọ bí èpè, ẹ má bínú o, inú ló bí mi. ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn aláròye tó jáde lọ́sẹ̀ yìí.